Sẹ́rí pé alábùkún ńlá gidi ni àwọn àáfàá yìí, pàápàá jùlọ àwọn àáfàá tó wà nílẹ̀ Yorùbá yìí tí wọ́n wà níbi Èkó mọ́ ìpínlẹ̀ Ògùn kankan. Iná ẹ̀ wò nísìn. Alhaji Wasiu Ayinde tẹ́ pé àìkò ìwé tá à ń sọ̀rọ̀ tí ì pé ọ̀sẹ̀ mẹ́ta sóṣù kan tí wọ́n kàn yín ní gbẹgẹdẹ àbùkù ní gbangba wálíà tí wọ́n ní wọ́n ó ṣe sọ́ọ̀rì fún yín tí wọ́n ní wọ́n bẹ̀yìn tí wọ́n láwọn ò lè bẹ̀yìn. Ìlẹ̀ tí wọ́n á fi mọ ní ọ̀dọ̀ Alhaji Wasiu Ayinde nìkan ẹ̀ tí wọ́n á lọ níwájú ìyàwó wọn tẹ́ pé gbogbo wọn wà mẹ́rin gbá nìtẹ́ nìkan ìlábùkù. Alhaji náà wọ́n tún wá sẹ́nu Alhaji Wasiu Ayinde wá sẹ́nu gàǹgà níwájú yín báyìí wọ́n tún ti dúró ń do gbéraga níwájú yín ẹ̀ náà wá sẹ́nu tẹ̀lé kù ẹ̀ wá ń ka kínní. Alábùkù làwọn àfáà ẹ̀ wá wọ ẹ̀wà fáwọn bó ṣe ṣe ẹ̀ tún àbá àfáà ṣe ganu tẹ́ máa ní ganu wọn àwọn ọ̀ganu sílẹ̀ sáfẹ́ ilé ọ̀ganu báyìí. Ìkọ̀kún yàmù yàrọ̀bù ẹjọ́ sí àmì àbáwò ìyàrá. Ìmọ̀ bẹ́yìn àkàbí gbòmọ̀lú àríyáde. Ìmọ̀ bẹ́yìn àkàbí gbòmọ̀lú àríyáde. Ẹ̀rí pé gbogbo àfáà ṣe ń ka àdúrà ṣe ń kà gan. Wasiu Ayinde kan gbẹnu ókè wákàn pé máa gọ̀ rẹ́ máa tan rẹ̀ jẹ́ ń gbẹ̀ máa mú rẹ̀ ń gàn nígbà tó yẹ pé gbogbo ẹ̀ náà lórí pé ká kó sí lápò náà ni. Wasiu Ayinde pé kò tiẹ̀ sàmì gan ọ sá dẹjúlẹ̀ lọ dẹ́gò lẹ́yìn sáà ń wò kò sàmì gan ẹ̀yin náà wò kò tiẹ̀ sàmì gan ọkàn sá dẹjúlẹ̀ ọ dẹ́gò lẹ́yìn náà ni pé kí ni wéè ń wú lẹ́nu ẹ̀ sá kántọ́ kọ kó wájú mi ẹ farabalẹ̀ ẹ̀tún wò síwájú sí i. يا رب العالمين يا أحسن المسلمين يا رب العالمين أبرد وصف رب العالمين أرفع النور بحد النعمي ما ينقص بك يا حي ويا الله وعبسنا المقدم ومن يقوم برسول الله وعلى آله وصحبه حق قدره ومقداره سبحان ربك رب العزة عما يصفون الحمد لله رب العالمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. ما شاء الله لا حول. Ẹ gbọ́ lágbára ṣe pé nǹkan kì í bẹ́ẹ̀ ẹ̀yin náà wò bóyá ṣe ń wájú wọn ló fi jẹ́ pé pa àfáà náà kò ní iṣẹ́ ní àfáà ò ṣùgbọ́n ẹ káàfó tó ní nǹkan kan tẹ́ pé yóò máa mú wọlé fáwọn náà wọ́n fi mọ ibi tó yẹ wọ́n máa lọ àti ibi tí ò yẹ wọ́n máa lọ. ń tà wá láàánú pé gbogbo àbùkù t'Alhaji Wasiu Ayinde fi kàn wọ́n jò ní sọ yẹ kí wọ́n tó ń ganu lọ́rù bẹ́ẹ̀ páwọn tó fẹ́ lọ ṣàdúrà kínní kan bẹ́ẹ̀ amúnibú ni ẹran bí yẹ kọ́lọ́mù bá kọ́ là wá ẹ̀yin àfáà ṣe ra yín lóde báyìí o àbùkù ẹlẹ́ẹ̀kejì ni tó ń kànlẹ̀kùn yìí o.